My lord, gbogbo wa péjọ lẹ́nìí nítorí ọ̀gbẹ́ni Olókúndé Kabir tí gbogbo wa mọ̀ sí Kabes tí a fi ẹ̀sùn kàn níwájú ilé ẹjọ́ yìí lẹ́nìí, accused of being such a bad influence, condemning and painting the Nigerian educational system useless, calling the school a scam and poisoning the heart of innocent Nigerian youth. I hereby present the evidence as seen in one of his famous rap videos. Oluwami, by the authority of this court, we demand Kabes to tender a public apology and pay a sum of 20 million naira for damages. I'm sorry, school. Ṣùgbọ́n yìí gangan lẹ jẹ wá ń gbèsè and you need to pay up fast. Yes, the school needs to pay first. Pay us for the years of mental exploitation and fostering the idea of ayé ẹ̀ ti bàjẹ́ tó bá ti gbé first. Pay for the millions of dreams you have killed. Yes, we know the vultures you built. You wrongfully taught society that a man's life is a complete failure if he doesn't excel within the structures you built. My lord, show me a university today and I will show you a graveyard of talents and dead dreams. Become expecting a mannequin to perform ballets and wet dreams. The world is evolving, yet it's only the school that remains stagnant. Syllabus 50 years ago, how can you call this a fountain of knowledge when it's only the pool that remains stagnant? I'm a student currently dying of depression, trying to pass a course they are not even mentally built for. School otimani kodimaka poem, something which is not even instrumentally built for. Pay us for the 4 to 5 years wasted in class, learning things tí ó ní padà wúlò fún wataba graduates. Àṣìṣe watermelon school, cadet ato, ṣó máa wúlò fún wataba graduates. Or is the school not going to pay for all the murders it has committed? Or objection, my lord. Would you let him continue with all the blunders he has committed? No. Objection overruled. Ẹ ṣé olúwa mi. Kó má dàbí pé mo kàn ń dápara bí pé kàn máwọn ẹlẹ́rìí kan jáde. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí láǹfààní láti mú àwọn ẹlẹ́rìí kan jáde. Yes, you can go ahead. Meet Jide, talent orin lọ́lọ́run jogún fún. Dádì ẹ̀ ní dandan ni kó lọ study engineering. Ní talent àmútọ̀run wá ìbádòkú fún. Meet Folúkẹ́, she had a big talent. Ọlọ́run fi jó rọ̀ lọ́rùn láti kékeré. Wọ́n force ẹ̀ study chemistry. Ní vision látórí inú ra ìbá di kékeré. Túndé leléyìí, soccer talent bọ́ọ̀ lóhùn kọ́nà tòun ṣe. Ṣùgbọ́n dádì ẹ̀ ló pa dreams ẹ̀. Ó ní law lóhùn kọ́mọ tòun ṣe. Finally mo rántí ọ̀rẹ́ mi Ayọ̀. Tọ́lọ́run jogún talent orin fún. Táwọn òbí ẹ̀ fà kékọ́rí tán ni ó lọ study medicine. Ó dé school tán lọ́pàá náà ìbí ẹni ó gbé pallet omi fún. Depression ìmọ̀wé lójórí sniper tó lọ study medicine. Mélòó student ti bẹ́yẹn tí depression ti pa. Torí prison mentality school equals success tí detention ti pa. But the actual truth is the school care about your school fees more than they care about you. They so much care about the sound of credit alert more than they hear about you. Nigerian schools prefer to take your money, kọfí sí yellow pause. Ṣùgbọ́n wọn kí ẹ̀ tó bá strike ìfọdún kan, kárí àwọn ọmọ ọlọ́mọ, kọfí sí menopause. All this makes schooling in Nigeria nothing but a complete waste of time. DSC olè ra pàtẹ́kì kan fún ẹ, it's just nothing but a complete waste of time. Sún ọ̀pọ̀rọ̀ kágbọ̀n nílùú vegetarian tẹ́lẹ̀ràn, who should be suing who for cabbages? The school has killed us more than it has made us better. So now, who should be suing who for damages?